If you are subscribed to this platform, I'm sure you must have gotten the memo. And what am I talking about? Well, yesterday, Mohbad's father came out and he laid curses. He said certain things in the direction of certain people. And, I'm kind of wondering what is this all about? Well, you're about to find out why Mohbad's father did what he did. In fact, what was discovered is what rattled Mohbad's father up. Like there is more to what the eyes can see. And what am I talking about? I'm talking about CCTV. If you observe closely, you realize that the CCTV that was supposed to shed light, the CCTV was supposed to turn things around, like turn things around for real. Somehow, it became a very rare earth metal, like something that you have to dig for. CCTV. The same CCTV that Mohbad's neighbor, in fact, not even neighbor, living in the street of Mohbad, let me put it that way, the man had already looked at the CCTV. And what he told Yomi Fabiyi is mind-blowing. Now, Yomi Fabiyi made a mistake back then. He did not say, really, Oga, let me see. Even the man was proposing it to him. Do you want to see? If he had looked and secretly recorded a few portion, where we will be at this moment will not be where we are. But nevertheless, like I said, something happened. And I want you to peel your ears and your eyes open so we can begin to see the intrigues, the gameplay, the back and forth. We said we will not dwell on fracas and that we are not meant for fracas. We are not interested in Facebook fracas. We are not interested in lies and manipulation, and we are not interested in sensationalism. What we are interested in is justice for Mohbad. And whatever it is that will produce that justice is what we are rooting for. Well, Mohbad's father came out hours ago. He said certain things, laid curses, and voila, here we have something smoky hot. Recall that Mohbad's father denied that his daughter, that is Mohbad's elder sister, was not a partaker, was not involved in the throwing of certain things in Mohbad's coffin. Questions were asked. She said, oh, it was the sponge and some clothes and underwear of Mohbad that we threw in. They said we should not keep, let's just throw it there so it goes away with the burial and all of that. Majority of them did not know that Mohbad was going to be exhumed. Well, let us go back to what you and I thought was nothing. Well, it will blow your mind. Please like, share, tap on the subscribe button if you're just coming across this platform. And to returning subscribers, I say thank you. And to those that have been a blessing part of this channel by tapping on the button that says thanks, may God bless you, may God replenish your pockets. If you want to be more of justice for Mohbad, you can as well tap on that button. Let's get right into it. Ó lọ síbẹ̀ wípé ó lọ wọnú yàrá ń tó sọ ni pé bó sọ tó ó ní gbogbo ń tó kúkú ní gbogbo chain ẹ̀ náà ti já mo ní bàbá mo ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ọmọ yín kú ẹ̀ sọ̀rọ̀ nípa chain so àwọn pọ̀ sọ gbogbo mo sọ pé gbogbo tí Tọ́lá ní ọ̀rẹ́ ní yìí sọ pátá nípa ẹ̀ confirm ni bó ṣe play gbogbo voice yẹn bó ṣe sọ fẹ́mi náà nìyẹn ó download bó ṣe ń tó sọ yẹn pátá kò sí rọ́nú ẹ̀ nípa ẹ̀ ó gòkè lọ́ni náà ó lọ wá chain ló sọ nípa ẹ̀ fún mi tí mo ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ó tún pe àdúrà lọ́ máa lè mo ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ pàdúrà ló jọ yín jù ó pọ́ ọmọ yẹn lọ́ máa lè mo ní o mọ̀ pé lọ́ máa lè mọ́ tán bá níta ló jọ ẹ́ jù àdúrà ló jọ ẹ́ tí àdúrà bá jọ máa lè so yẹ kí fèsì wọn àti Máyọ̀wá múra wọn tó jọ ọmọ ọkọ òpònú ayírádà tí àdúrà bá jí ọmọ àlè tó bá jẹ́ pé àlè ni Bọ́sẹ̀ débí fún so yẹ kó wọn àti Máyọ̀wá so yẹ kí fèsì wọn fẹ́ múra wọn torí ọmọ ọkọ ni Máyọ̀wá tó pè àdúrà lọ́ máa lè so wá yẹ kó ọmọ ọkọ àtọmọ àlè jọra wọn bí déhùn tẹ́jọ́ ṣe ni pẹ̀lú Wùmí àtẹni tó lò nínú ilé yẹn
àwọn tẹ́ẹ̀nú tẹ́ẹ̀ fi lè fi kámẹ́rà lẹ́nu torí pé o ti mọ̀ wípé ìwọ gangan wà bẹ́ẹ̀ tán bá mú wọn kí nìdí jèsí tó bá jábí yamagiri tó ní tẹ́ẹ̀ fi gbé Mohbad sábẹ́ staircase mo ní mo tún bí ẹ̀ ń béèrè kí ni reason tẹ́ẹ̀ fi gbé ìmọ́lẹ̀ sí abẹ́ staircase yàrá mẹ́rin ló sọ fún mi pé ó wà lókè wọ́n ló fẹ́ nu ara ẹ̀ sọ fún mi tí n bá parọ́ ẹlẹ́dẹ̀ẹ́ kó ṣèdájọ́ mo béèrè yàrá tó wà ní òkè ó ní mẹ́rin ló wà ń bẹ̀ yàrá mẹ́rin ló wà lókè ìkan wà sálẹ̀ tán fi ṣe studio yàrá mẹ́rin ló wà lókè níjọ́ tó ń rojọ́ pé Wùmí máa lọ sùn sí hotel mo ní yàrá mélòó ló wà mo ló tẹ̀lé lọ bọ́ sínú yàrá kan kó tilẹ̀kùn má rẹ̀ sínú ilé instead of hotel ó ní yàrá mẹ́rin ló wà nínú ilé wọn kí ló dé tí wọn lè wábì kankan gbé Mohbad sí inú studio Mohbad kúrẹ́ tí wọ́n palẹ̀ àwọn nǹkan tó wà bẹ́ẹ̀ kan tún sẹ́gbẹ́ kan ju bẹ́ẹ̀dì síbẹ̀ kan gbé síbẹ̀ bag ẹ̀dá center room Mohbad center room Mohbad kí ló dé tí wọ́n gbé Mohbad síbẹ̀ ṣebí rọ́ọ̀gì wà ńbẹ̀ rọ́ọ̀gì wà ní center room orí àga wà ńbẹ̀ kúrẹ́ tí bóun ló wẹ̀ bẹ́ẹ̀dì yẹn kúrẹ́ tí wọ́n lọ gbé bọ́lẹ̀ tàbí kẹ́ lọ kí ló tiẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀dì táwọn bọ́ìsì fi ń sùn kúrẹ́ tí wọ́n gbé jáde kan tẹ́ ìmọ́lẹ̀ tó fi jẹ́ pé abẹ́ staircase wáyé tí wọ́n gbé sínú yàrá kankan wáyé tí wọ́n gbé sínú center room tó wá jábẹ́ staircase lẹ́gbẹ́ ìmọ́lẹ̀ sí torí pé o fẹ́ fi ọmọ yẹn sí àtẹ̀gùn ìmọ́lẹ̀ ní spiriti tó ní agbára ó lè fi ìmọ́lẹ̀ sàtẹ̀gùn tó lórí burúkú ni ẹ́ ìkankanu yín ò lè fi ìmọ́lẹ̀ sàtẹ̀gùn ẹ mọ̀ọ́mọ̀ fi ọmọ yẹn sàtẹ̀gùn ni gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ti kọ́kọ́ dé wọ́n wá gun òkè lọ àní ẹ release CCTV camera àṣírí ń bẹ nínú CCTV camera tẹ́ẹ̀rí tí wọ́n hide yẹn there is a secret inside the CCTV camera àwọn kan ti wálé jòsí àwọn kan ti wálé táwọn ti wá gbà tí wọ́n gbà tí wọ́n dẹ̀ ti gun òkè jòsí ìwọ náà dé gàràgà tiẹ̀ ọ̀rọ̀ ọmọ lọ́ọ̀kan sọ lórí burúkú ìfẹsọ̀ mi pé ọ̀rọ̀ ọmọ níbi tán tẹ̀ sí òkè ló gbà lọ ohun tó jẹ́ mọ̀ọ́mọ̀ nítorí tó mọ̀ pé tó bá gba iwájú wọlé wàá rí lọ́ọ̀kan ó wá lọ gbẹ̀yìn wọlé kílé tó fi gbẹ̀yìn wọlé tó fẹ̀yìn rìn wọlé it has a secret it has a meaning àwọn wo náà fẹ̀yìn rìn wọlé àwọn òpó àwọn awọpa olórí burúkú ẹ̀dá àwọn náà máa ń fi ẹ̀yìn rìn wọlé àwọn ẹgbẹ́ olórí burúkú tó wà nínú ẹgbẹ́ ọ̀dájú tó wà náà máa ń fi ẹ̀yìn rìn wọlé kílé tó gba ẹ̀yìn wọlé Joseph Aloba mo ní mo máa set record straight with proof tó bá yá ayé àbàjẹ́ sí mi ní ọwọ́ ayé ẹ̀ tó bàjẹ́ yẹn màá náà bí bébì sórí àwọn wèrè tán wà ń ta yẹn wọn ò ní gbà ọ lọ́wọ́ mi nígbà tí n bá ṣe tán pẹ̀lú ẹ̀ wọ́n gbà ọtí wọn ò ní rí ọ wọ́n gbà ọtí wọn ò ní rí ọ wàlẹ́ wọn á rí ọ gan báyìí wọn ò ní lè rí ẹgbàá mú kí ni reason tó fi gbẹ̀yìn wọlé nígbà tí iwájú wà ń bẹ tó fi jẹ́ pé ẹ̀yìn kùlé torí pé tó bá gba center wọlé wàá rí Mohbad lọ́kàn ó wá mọ̀ọ́mọ̀ gba ẹ̀yìn wọlé torí wípé ó ní ìtumọ̀ ó fẹ́ fi ọmọ yẹn sí àtẹ̀gùn ó kúkú ti kú babaláwo wèrè tó ń gbé kiri babaláwo òfò rẹ tó ń gbé ká tó ń fún ẹ ní gbogbo orí burúkú àtàwọn wòlíì wọ́rọ̀ tẹ́jọ́ sí ogun ṣé Kérúbù jẹ́ kìíní tó jẹ́ nǹkan ó jẹ́ àjòjì sí èmi ṣé Kérúbù jẹ́ àjòjì sí mi ni ṣé Kérúbù jẹ́ àjòjì sí èmi tẹ́ni níbi tí wọ́n forí mi sọlẹ̀ sí tí wọ́n ti sọ mí lórúkọ àbò lórí burúkú nìyẹn ibo náà ti ń gbẹ̀yìn kúlé wọlé ó gbẹ̀yìn ó gbáwájú wọlé ó wá fẹ̀yìn rìn wọlé awo ni ọ̀nà awo ni ló ṣe fẹ̀yìn rìn wọlé ó wá fẹ̀yìn rìn wọlé ó gun òkè ló fọ́mọ yẹn sàtẹ̀gùn lọ ó fi sàtẹ̀gùn bọ̀ ọwọ́ àròpọ̀ máa balance fàyè ẹ̀ ìjọ tó bá sìn mọ́lẹ̀ láyé ẹ̀ mo mọ̀ pé òun bẹ̀rù ó mọ̀ pọ́rọ̀ mi ṣe ó mọ̀ pọ́rọ̀ mi ó mọ̀ pé mo bá dẹ́sì gan ń lẹ̀rú ṣe ń bọ̀ àti sin Mohbad you also know that torí kò sí tí mo sọ tí ò wá sí mo sẹ nínú ìjò títa lẹ fẹ́ believe jòsí jáde ó lè mí ń parọ́ ẹ dákun ẹ jẹ́ ń set record díẹ̀ jẹ́ kí n play video díẹ̀. ní ilé olórí ló yá báyìí sàdánà bàṣíkúnà bàyànà ẹgbẹ́ orí ọmọdé wọ́n sì wá forí balẹ̀ ṣé gbogbo àwọn tó ń parọ́ yẹn wọ́n máa padà tọrọ jẹ ní o. bó ṣe máa jẹ́ nìyẹn. ẹ máa wò wọ́n dáadáa wọ́n máa padà tọrọ online. so fẹ́ gbọ́ mi ìwọ gangan ló wọ́n mọ̀ pé gbogbo tó mọ̀ sọ ló máa wá sí musẹ̀nú ayé ẹ̀ ìwọ ló máa tọrọ jẹ gbẹ̀yìn ayé ẹ̀ tó bá fẹ́ challenge mi jòsí a ní òsín Mohbad jẹ́ káwọ ẹni tó fẹ́ tọrọ jẹ.
ń dúró tíyàn ni ẹ tó bá sú ọ̀fọ̀ pé ẹgbẹ́ rẹ̀ dá lójú lọ́rẹ̀ sin Mohbad. I want to challenge you. Mo fẹ́ wẹ́n tó máa tọrọ jẹ. Tó mọ̀ pé èkú dà sí wà lọ́wọ́ ẹ lọ́wọ́ báyìí. Orí ìdà ló wà lọ́wọ́ tèmi. Èkú dà tó wà lọ́wọ́ ẹ ni pé ìwọ ló máa sin ọmọ èmi kọ́ máa sin. Ṣùgbọ́n tó bá wá di pé ó sí tán, èkú dà yà wá bọ́ sí mi lọ́wọ́. Màá wá máa gé ọ lọ. Fail. Josi lọ sin Mohbad. Tó a fẹ́ mẹ́ni tó máa tọrọ jẹ. A fẹ́ wẹni tó máa tọrọ mú. A fẹ́ wẹni tí ayé máa fi ṣẹ̀sín. We want to know. You think èmi wá já àwọn wèrè tán ṣe ń sọ̀rọ̀ nípa ọmọ ẹ̀ tán ṣe sí comfort bí nǹkan àwọn olórí burúkú eléyìí tó gbó bí tó dàbí èyí tó wá láti inú desert tó lóun dọ́tí mi idiot mi yẹn àti eléyìí tó ń gbó bí ajá tẹnu rẹ̀ rí bọ́ọ̀kù tán pè lẹ́sàn ṣẹ́gun ẹ̀sán tẹnu ẹ̀ rí gbọ́rọ̀ bí ẹnu asín tí ó mọ̀ gbó bí ajá tó bá ti fa gbó ẹ̀ yóò tán ìjọ tó bá mú gbó báyìí ó mọ̀ gbó bí wèrè ni àbáwọn oníkun àgbóníta tí kìíní àbẹ́lẹ̀ ọmọ mọ́là tó kórun hánu bí ìtòbúkọ tí gbogbo orun ẹ̀ dàbí irun àgùntàn ṣé tí irun ẹ̀ ti ta kókó yẹn sáwọn yẹn àbí gírẹ́sì onídìí òkè àti ẹlẹ́sẹ̀ pìpìrì àbáwọn tí ojú wọn ti pinyìn pín bí ti gùrẹ́sì sáwọn ló fẹ́ sọ fẹ́mi pé kíní inú ikú ọmọ ẹ̀ àwọn náà mówó mẹ́ ikú ọmọ ẹ̀ bóyá kó o béèrè lọ́wọ́ Tóyìn Kìkìríǹkì ìyẹn kékeré-ǹkè pẹ̀lú ògo wo ni mo gbé dání á sọ fún ẹ pé òkú ọmọ ẹ̀ kọ́ lèmi fi ń dìde á sọ fún ẹ pé àgẹ́yẹ lógo àwọn gbógun tí wọn kàn ní jẹ́wọ́ fún wọn ni wọn ò ní sọ fún pé àwọn làwọn dìde sígbà tó gbòyẹ dé tó buná háì wọn bí ìyáláyà Tóyìn dàbí tó bá ti ń gbọ́ 100 mò ń gbé 3-4 ní 3000k olórí burúkú ara wa àwọn náà gbógun dìde ṣùgbọ́n sì máa jìyà àsìkò yìí ti tó gbogbo yín pátá ni máa mú yín balẹ̀ Josi ìwọ ń sọ fẹ́ wọ pé ẹgbẹ́ orí ọmọdé ẹ̀yin ló máa dìyẹ ń tọ̀rẹ̀ you dey play ọba ń gbọ́ dey play ṣé mi jó lórin ṣé mo jó lórin or is a media person ìwọ lọ tọ̀ mí lẹ́yìn tó ló fẹ́ di blogger lọ gbé stage jẹ́ kémi àti ẹjọ́ ṣe fracas Josi olóòlẹ́nu má join platform wá ṣe fracas pẹ̀lú mi má gbé èèyàn sókè stage so wọ́n náà wọ́n sọ wèrè wòlíì aṣọ òórùn tán bẹ́ẹ̀ ṣiṣẹ́ burúkú sí lára iṣẹ́ yahoo sí pé tó bá ti ń jáde wọ́n mọ̀ bẹ́ owó fún ọ ni iṣẹ́ aṣọ wòlíì wèrè tó gbé sáà tó tún mú pupa tó sàn mọ́ yẹn àní ó gbé jáde ṣe dẹ́kájọ ṣe show kébì náà ṣe show dẹ́kájọ ṣe fracas mo fẹ́ wẹ́n tó máa win I challenge you tó bá sùọ̀ fún Josi lọ sin Mohbad awo gidi yìí ṣèké wọ́n ní ọ̀pẹ̀lẹ̀ ò kì í ṣe pé awo gidi yìí purọ́ olórí burúkú ẹ̀yin awọ pa iná lẹ máa ń parọ́ ẹ̀yin lẹ dáràn tẹ́ kóra yín mọ́nú àwọn ẹgbẹ́ babaláwo gidi tẹ́ kó wọn mọ́nú àwọn awo gidi àwọn ẹ̀yin mọ̀dàrú ẹ̀yin ọ̀dàmọ̀dì ẹ̀yin sneaking ẹ̀yin two face tẹ́ẹ̀sì wòlíì tẹ́ẹ̀sì àfà tẹ́ẹ̀tù mọ́ sí babaláwo ẹ̀yin lẹ ba ẹgbẹ́ wo dẹ́ lẹ ba wòlíì dẹ́ lẹ ba Christ lẹ ba ìṣẹ̀ṣẹ̀ jẹ́ àá sì fún ọlá gbogbo lórí ni àmọ́ ọlọ́ ọlá gbogbo lórí ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe àdàmọ̀dì tẹ́wọ́ máa pretend pé àfà ni pásítọ̀ ni yín yẹn wòlíì ni yín bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ̀ ń ṣe ìṣẹ̀ṣẹ̀ ní ìkọ̀kọ̀ ẹ̀yin gangan lẹ bàjẹ́ torí ẹ̀yin gangan lẹ ba ìṣẹ̀ṣẹ̀ jẹ́ àdè máa gbọ́ ọlá gbogbo lórí last ni. wọ́n máa tọrọ jẹ ni àdàbí tó wáá pé lórí òótọ́ náà wà. ó ti tán ṣùgbọ́n ẹ̀ challenge lọ sí ọmọ rẹ. ṣùgbọ́n ẹlòmíì ń parọ́ kò mọ̀ ẹlòmíì ń tẹ̀ lónírọ́ kò mọ̀. dádì ẹ lọ àdàbí ẹ bá wọn Ọlọ́run máa fi àánú. ẹ wo lórí burúkú ti Gúrẹ́sì ayé ẹ mọ̀ bàjẹ́ kẹ́ ẹrú rẹ ọmọ ọdún mélòó ni Josi tó ń pè ní dádì amúkun amúdùn orí gbọ̀nà orí náà gànsán alátẹnujẹ ọmọ ọdún mélòó ni Josi ṣé ẹgbẹ́ ẹ̀ tí wọ́n bí ẹlé àkọ́bí ìyá ẹ bóyá òdè lẹ́gùn sọ pé ń dádì olórí burúkú ẹni òfò oníjẹkújẹ nígbà tó bá parí iṣẹ́ ẹ̀ tán nínú ayé Josi ṣe bọ́ọ̀lọ́ ebọ́ọ̀lọ́ ti fún ẹ ní nọ́mbà báyìí olórí burúkú olójú lọ́lọ́lọ́ bí ojú edò ọlọ́lọ́lọ́ ojú wèrè ti ṣe lọ́lọ́lọ́ Mohbad ti dá pàṣán fún ó tún lọ láwọn ayé ẹ bàjẹ́ ò tí tó sẹ́mẹ́ orí náà gànàgànsàn nàgbànàgbàn sàn dàgìnì sọ̀rọ̀ bọ̀dọ̀ dẹ̀ ó dúdú kò ní gbàṣẹ aláyé polúkúlù musolẹ́gọ́ pín apààyàn ẹni òfò ẹgọ́ rẹ̀ ìmọ̀dò alágbárí ẹ̀rìmọ̀ bí òkè kí ló ń pẹ̀lú òkè yín tó wà ní Ìjẹ̀bú ìtì jẹ́ná bí òkè mọ̀ pé ẹni òṣì ẹlẹ́nu bọ̀ ẹ̀rì ẹlú àdàbí yẹn ó challenge ẹ Gúrẹ́sì bọ́ síta pé ò bẹ ìyá Bẹ́úlà níjọ́ tí Josi sọjọ́ bí I challenge you people bọ́ta sọ pé irọ́ ni mo pa pé ò bẹ ìyá Bẹ́úlà pé kó jáde níjọ́ tí Josi sọjọ́ bí tí Gúrẹ́sì fi wú lẹ́nu bí ẹnu olórí burúkú tó ò bẹ wúmà yẹn sọ pé ìyá Bẹ́úlà wà mẹ́jọ tán sọjọ́ bí
Tóyìn Kìkìrínkì wà ńbẹ̀, Gírẹ́sì ó wà ńbẹ̀, ìwọ gangan ló lọ bẹ̀ ìyá Bẹ́údà nínú ilé tó ní kó bọ́ta kó wá máa kó náà wá bọ́ síta níbi tó ti sọjọ́ olórí burúkú ẹ̀ ṣó rò pé you think I don't know anything that is going on in Josie's house. I know everything. I just mo kàn fi ẹlẹ́ ń gbà kan. Ayé ẹ̀ sì máa rún sí mi lọ́wọ́. Ojú ẹ̀sìn ẹ̀ tí mo lóṣù ni mo fi ní pé aṣọ tó bá kángun ṣẹ́gun ni wọ́n ń pè ní jẹ̀pẹ̀. Wà á mọ̀ wípé ohun tó bá súnmọ́ ni tó bá gbé ọ̀rọ̀ síta àásọ̀ kò pa ẹni. Ọkọ̀ tí Wùmí ni wọ́n sọ pé àwa la máa sọ pé last nígbà tí ojú ẹ̀sìn yẹn bá dé àwọn àtọ́ máa pè ní àbúrò rẹ̀ tó ń dó kiri. Àbúrò mi brother mi tẹ́jọ́ ń lára yín ṣe bọ́n ní nílùú yín ṣe bọ́n ní àwọn abala kan nílùú yín ẹ máa ń dọ́ra yín ẹ ń dọ́ ọmọ ẹ̀gbọ́n dọ́ ọmọ àbúrò olórí burúkú onídòkúdò wọ́n ti fi sìnà ṣe gbogbo ìyàwó àdúgbò lílá ni gbogbo àwọn ọmọ ọlọ́mọ ládùúgbò fi fa ni tábà wá wí táwọn you don't know me I'm a bastard you don't know me I'm a bastard olórí burúkú ọ̀rọ̀ pé ìmọ̀ bó ṣe ń lọ má wọrí sọ̀rọ̀. ìrọ̀ náà ń pa tó ń pa àwọn èèyàn lẹ́kún ọ̀run máa pa wọ́n lẹ́kún. àmì o gbogbo ẹni tó bá ń pa àwọn èèyàn lẹ́kún gbogbo ẹni tó gbowó go fraud me ní owó àwọn èèyàn tán dẹ́wọ́ sínú Access Bank tán dẹ́wọ́ sínú Zenith Bank inú Wema Bank tí wọ́n dẹ̀ dá owó biribiribiribiri pé kán fi sọ tọ́sì kán ṣe toxicology àti DNA test tí wọ́n dẹ̀ lọ dojú owó wa bọ́lẹ̀ tán wá gbé ọ̀sátẹ̀ fún wa ayé yín máa bàjẹ́ ni. ó fi kú ọmọ ìgbógun tì mí mo tún rí ẹnìkan hello. èmi nu hello Josie hallelujah o hello olórí burúkú ẹni òfò orí náà gbọ̀nàgbọ̀n ogun kò ní yé agùnmọ́ ní yé olóore ẹnìkan wọn bí iye rẹ̀ ó ṣe dá akọ mi àlọ́ olórí burúkú ni ó yẹ kí n gbókọ̀ mi nínú ilé tó kọ́ọ̀tì síta olórí burúkú rí ò lè dá akọ mi kí ló tó dé bẹ̀ why you dey bẹ̀rù mi kí ló tó dé ń bẹ̀rù mi gan. nìkan ẹgbọ́ mo fíìmù ẹ̀ màmá mi dẹ̀ ń sunkún. olórí burúkú ni ọ́ ìyá ẹ̀ wo ló ń sunkún ìyá tó lọ tírẹ́tì àbáyé ẹ̀ fẹ́ rún ni Josie àmú mọ̀mọ́ bó ṣe ń lọ. Josie ìyá tó lọ tírẹ́tì pé sóun ló sọ̀rọ̀ fún mi ìyá tó pè wípé báwo ni mo ṣe mọ̀ pé o kọ́lé sékìtì báwo ni mo ṣe mọ̀ wípé o ti ra ilé sékìtì ìyá tó lọ pè tó ń tírẹ́tì lórí fóun tó pàyà yẹn lẹ́kún tó wá sọ wípé báwo nìyá yẹn ṣe mọ̀ báwo lèmi ṣe mọ̀ ìyá tó kọ́ tó ń question ìyá yẹn tó ń pín lẹ́mìí pé ta ló sọ fún mi báwo ni mo ṣe mọ̀ pé o kọ́lé sí Èkìtì àbò lórí burúkú ni yín nù ran yín ni ìyá tó ń threaten ìyá yẹn ni ó kọlù ẹ̀ ni torí ìyá ò kì í wò mí ìwọ ló pè ìyá tó ń béèrè lọ́wọ́ ìyá pé ta lẹ́ni tó sọ̀rọ̀ fún mi báwo ni mo ṣe mọ̀ ọwọ́ sọ wípé ìgbà tí ìyá ẹ̀ gbọ́ pé wọ́n fẹ́ ná ládùúgbò ìyá ẹ̀ wá ń sunkún ìwọ ló fi yẹn threaten ìyá ó fi ọ̀rọ̀ yẹn threaten ìyá yẹn ni wípé ọ̀rọ̀ tó sọ fún mi yẹn o wípé wọ́n ti ní wọ́n bọ̀ wá sọ̀kò pa ẹ́ ládùúgbò ó sọ pé òun bá yàwó oníyàwó sùn olórí burúkú ṣẹ́jọ́ tó rò fún ìyá ní ìyá fi sọkún ó ló ń threaten ìyá ni ìyá dẹ̀ sọ fún ẹ pé òun ò mọ̀ mí rí òun ò bá mi sọ̀rọ̀ òótọ́ dẹ̀ ni ìyá yín ò bá mi sọ̀rọ̀ mo ní kòkòrò tó ń jẹ́ ẹ̀fọ́ ìdí ìfọ́ ẹ̀ ló wà kòkòrò tó ń jẹ́ ẹ̀gbá ẹ ìdí ẹ̀gbá ẹ ló wà èmi sọ bẹ́ẹ̀ fún ọkàn fáàmù ni ìgbà mo mú ti Máyọ̀wá wá ń jò ní ṣe mo mófo sọ padà jẹ́wọ́ ń ta sọ lọ lé búra pé ò lè Máyọ̀wá lọ ní December time wípé gbogbo àwọn èèyàn ló ń blọ́ọ̀kì lórí láyẹ̀ ó ń withdraw búra pé ò lè Máyọ̀wá torí ti Liam tẹ́ ẹ fẹ́ pa tẹ́ ẹ padà mú Mohbad jẹ torí ti Josie tó yẹ kó kú dànù ká má gbọ́rù rẹ̀ mọ́ tí Mohbad padà kú tí Josie tó dàgbà ló lélẹ̀ Wùmí wá fi ti Liam kọ́mọ̀ bàdálàmù àti Wùmí wọ́n ju ti wọn lérí Mohbad Josie ó fi tiẹ̀ tẹ́lẹ̀ ni olórí burúkú ni ẹ̀mẹ́ ṣé bí mo ṣe parọ́ níjọ́ kìíní àná nìyẹn tó lé mi ń parọ́ tó lé mi ṣe fọ́tò ṣọ́ọ̀bù ọmọ ẹ̀ olóòdá àwọn ọmọ ẹ̀ mọ̀ àwọn wèrè tán bìlífù ẹlẹ́ni torí wọn ò pé tó torí wọn bá pé ó yẹ kán rántí ní December tí mo ní ṣé January ni àbí December mi ti rántí time yẹn mọ́ ìsìnkú bóyá January February tí mo challenge ẹjọ́ náà tí mo gbé àṣírí ti Blessing jáde pé òun náà ju nǹkan sínú pósí nígbà tó rí pé àṣírí ìtú ṣe bó lórí burúkú ẹni òfò rẹ ẹni àdánù ẹni tó yẹ pé ayé ò yẹ òun fi tipátipá ló gbà ni òkú ọmọ ló fi ń lò gbà ògo Mohbad ló ń lò àtẹ̀gùn Mohbad tó ṣe tó fọmọlọ́mọ ṣàtẹ̀gùn bẹ́ẹ̀ náà àtẹ̀gùn yẹn step yẹn mì lẹ́sẹ̀ ó lè rí òkè yẹn gùn
òkè tó sáré lọ yẹn ò lè rí gùn tó rọmọ yẹn jìyà fún ọ ọmọ yẹn nífẹ̀ẹ́ rẹ ṣùgbọ́n olórí burúkú àwọn pa ẹ ọ̀dájú rẹ ìkà tó ṣe ó padà fọmọ yẹn rúbọ ni ẹ̀yin méjèèjì wà àti Wùmí ẹjọ́ fi rúbọ ni olórí burúkú ni yín ẹ̀yin méjèèjì lẹ fi Mohbad rúbọ ẹ̀yin méjèèjì lẹ fi Mohbad jẹ́jẹ́ ó mọ̀ nípa rẹ̀ gbogbo èyí tó ń ṣe níta ó fẹ́ gbógun lọ́wọ́ Wùmí ni ó rò pé ó fẹ́ fi kékeré yan ọmọ yẹn jẹ ó mọ̀ pé ọmọ yẹn gbọ́n jù ẹ lọ ṣé kìí ṣàdéhùn ní láàrin ẹ̀yin méjèèjì kìí ṣàjọ ọmọ yín ni ní gbogbo tó ṣẹlẹ̀ sí Mohbad sọ ó fẹ́ sọ pé ọmọ ń pa rẹ̀ ṣé bàjọ́ ọmọ yín ni ó wá ṣe tó wá fẹ́ lo ọ̀dájú ọpẹ́lọpẹ́ àwọn ìyàgò òjò ẹlẹ́sẹ̀ tútù pìkì yẹn tiẹ̀ ń lọ́lọ́wọ́ ò ní gbà tó rájọ ọmọ yẹn ni olórí burúkú ọ̀njà dúró tó ọmọ yẹn lẹ́yìn pé ogún ìṣẹ́ àlọ́ ò ní jẹ́ndẹ̀ ń tọ́ jẹ́ náà lọ́ọ́ jẹ́ ń táwọn bá fún ọ lọ gbà ń táwọn bá fún ọ lọ gbà ṣebí wọ́n ló fọmọ ẹrú bọ olórí burúkú o tún mú yàwó ọmọ wọnú ẹgbẹ́ láti lè fọmọ ẹrú bọ ẹni òfò o tún mú ọmọ wọnú ẹgbẹ́ ẹ wá fọmọ rúbọ tán ọwọ́ á lu ọmọ ọlọ́mọ ìwọ ló lo Wùmí dòsí ló lo Wùmí sọ ìgbéyàwó bá nínú sọ wọn ní ìwọ ló lọ́bẹ ìwọ ló lo Wùmí inú ẹgbẹ́ òfò rẹ tó wà tó ti ta ọfà ṣe bẹ́yìn náà lẹ sọ pé ọfà ló wà lára Mohbad oògùn wà lára Mohbad tí wọ́n fi gún lábẹ́rẹ́ irọ́ lẹ pa olórí burúkú ni ọfà tó ta sínú ayé Wùmí lóye kí Wùmí yarí ń dọ́nà nígbà tágogo dún kọ́ngọ́ ẹni òfò ṣáà tí mo sọ kó pé tí wọ́n ní kó reply mi lérí ọ̀rọ̀ ọlọ́mọdé àṣìṣe wo ló sí sọ́wọ́ Wùmí tó sọ fún Grace ní corona inquest sọ pé ní corona inquest ó sọ àṣírí kan fún Grace ó sọ fún Grace ó ní àṣìṣe ní ọwọ́ Wùmí àṣìṣe wo ló sí sọ́wọ́ Wùmí yóò dáadáa fún ọ lẹ́ńchì bàbá ó ní ó sí àṣìṣe sí ọwọ́ Wùmí a ní àṣìṣe wo ló wà lọ́wọ́ Wùmí tó ṣe èmi béèrè lọ́wọ́ ẹni dòsí o pàjọ́sì olórí burúkú lọ́kọ́ ló fi pàjọ́sì sí kán má bàa gẹ́ẹ̀tì kán má bàa mọ̀ ó fi pàjọ́sì sí wọ́n gba lọ́dà ó ralé ó tún kọ́ kan ó kọ́lé kan ó rà kan mi ò parọ́ mọ́ ẹ dòsí ó kọ́ kan ó rà kan mo tún sọ ó kọ́ kan ó rà kan ní Èkìtì ó kọ́ ilé kan síbẹ̀ ó dẹ̀ ra ìkan ilé tẹ́ ẹ lọ sí níjọ́ ní tẹ́ ẹ ní ìyá Lọ́ládé lónílé dòsí lónílé tán lọ sí ilé tí this lover gbé jáde ìwọ ló ní olórí burúkú ni ẹ tán kúrò pé lè bàbá ìwọ ló nílé ẹni òfò ní ìwọ ló nílé kí ló tó fi jẹ́ pé Joseph Alọ́ba níbi bẹ̀yẹn jẹ́ pa Alọ́ba ó sì jẹ́ Joseph Alọ́ba níbi bẹ̀yẹn ṣé bàbá tó bí wọ ṣé Joseph ló lò náà tó ń jẹ ilé tẹ́ gbé jáde yẹn Joseph Alọ́ba ni ṣé ilé yẹn ṣé bàbá tó bí yín nínú ẹbí yín ṣé bí Alọ́ba lẹ pera yín sọ́nà tó ń jẹ́ Joseph ni ṣé bàbá tó bí ẹ Joseph ló ń jẹ́ jòsí bàbá rẹ ṣé Joseph náà ló tó ń jẹ́ ṣé Joseph náà ló ń jẹ́ ṣé jòsí ló ń jẹ́ ṣé jòsí ni bàbá tó bí ọ ń jẹ́ ìyẹn ìwọ Ọlábàwò Joseph Dofremu ṣé bàbá tó bí ẹ ṣé Joseph ló ń jẹ́ ilé yẹn Joseph Alọ́ba ni ìwọ ló nílé ìwọ ló kọ orúkọ ẹ síbẹ̀ ìwọ ló kọ orúkọ ẹ síbẹ̀ tí ẹ máa yẹ ní bó ṣe ló máa tọrọ jẹ afẹ́mẹni tí ó tọrọ jẹ nínú èmi àti ẹ lọ sin Mohbad afẹ́mẹni tí ó tọrọ jẹ afẹ́mẹni tí ó tẹbi ó pa gbẹ̀yìn ayé ẹ afẹ́mọ̀ afẹ́mẹni tí ìyà ó jẹ afẹ́mẹni tí ó sọlọ rẹ nínú àwa àti ẹ afẹ́mọ̀ jòsí ìwọ ló nílé òpùrọ́ ni ó parọ́ ju ọwá ní Wùmí ń parọ́ ìwọ tó yẹ pé ìwọ gangan lórí onírọ́ ó ní ẹwọn tẹ́ ń pè ní Cynthia yẹn irọ́ la bí ló yẹ kán máa pé ìwọ tó jẹ́ pé lórí onírọ́ ni ẹ́ ìwọ tó jẹ́ pé irú ẹ̀ ń fò lókè ni ó parọ́ níjọ́ tèmi sọ bíbẹ̀ pé Blessing ni mo rí bẹ̀rẹ̀ grandi Blessing ló ju nǹkan sínú pósí bó lórí ibú ẹ̀ ṣe jáde ńjọ́ náà nù tó lémi ń parọ́ ni èmi ṣe fọ́tóṣọ́ọ̀bù ọmọ ẹ̀ tí ìbá ipá ayé ẹ̀ rún ayé ẹ̀ tẹ̀ ayé ẹ̀ wọ́ gbogbo àwọn tó bá ṣí ọ lóore ló máa ń fojú wọn gógi Quadri Hamzat tó gbẹ́ẹ̀lẹ̀ lọ́wọ́ mi dà lẹ́ni ṣe bó lórí burúkú ẹ̀ padà fojú rẹ̀ gógi ni ó padà yẹ̀yẹ́ Quadri lọ ni ó yẹ̀yẹ́ bọ̀bọ̀ yẹn ó fi ṣe lẹ́yà ìjọ tó lọ Ghana rẹ̀ bó ṣe ń gà sọlọ rẹ̀ tó káwọ́ sára bí ayé olórí burúkú tó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ pẹ́pẹ́yẹ tó ń jẹun yànnàyànnà tó mú mi yànnàyànnà lórí TV sòǹjọ́ náà tó ṣẹnu pẹ̀ bí ẹ ń sọ mi àtàn tó ń jẹun yànnàyànnà bí ajá bí ẹni tí ò jẹun rí ọmọ ojú ọ̀rọ̀ lárí ó mọ̀ padà yẹ̀yẹ́ bọ̀bọ̀ yẹn last ni ó wọ play rí ní ìgbésí ayé ẹ̀
ó wọ plane kó lọ sí outside Nigeria rí láyé àfi Nigeria ọ̀bọ̀ boy ló kọ́kọ́ gbé ọ jáde kó no Nigeria kó ti kọ́kọ́ kó Nigeria atẹ́gùn lu orílẹ̀-èdè bòmí ó fẹ́ sí ẹ lára boy ni olórí burúkú ara ye ẹ̀gbẹ̀yìn ni àwọn ajá àtẹran tó kó wọ́n gbé ṣépè tọmọtọmọ ni wọ́n gbé má nìyẹn ṣépè tọmọtọmọ ni olórí burúkú ẹni àdánù ẹni tá yí òye tó ń fi tipátipá ló gbà tó ń fi tipátipá ló lé ayé ìwọ tó pé tipátipá ló fi lò lé ayé ẹ ti bàjẹ́ already tó bá bí yàlá yá ẹ nínú kòtò lọ sí Mohbad lọ sí. èyí tó ṣẹlẹ̀ ní àná màmá yẹn rí i pé wọ́n ní wọ́n máa sọ mí lẹ́kùtà pa tí n bá jáde ń Kòròdú wọ́n náà sọ pé mo ti kọ́lé ńlá wọ́n náà sọ pé gbogbo obìnrin mò ń dó kiri wọ́n ní aṣọ lórí ibú ni. olórí burúkú ni ọ́ olórí burúkú gidi ni ọ́ aṣọ lórí burúkú ni Jòsí àṣàyè Jòsí ti bàjẹ́ báyìí ẹni tí wọ́n bá bíyàn láyé ẹ̀rẹ́ tí n bá post fídíò mi kó kọ́mẹ́ǹtì sí abẹ́ ogun ló máa pẹ́ tọmọtọmọ tó bá bí ó ṣàgbọ́ pé olórí burúkú sìn ó gbọ́ pé Jòsí lólórí burúkú lòun àtàwọn ọ̀ràn tó kùlẹ̀ àtàwọn tó kùlẹ̀ fún olórí burúkú ni ọ́ ìwọ lólórí burúkú sóòṣe ó pé ìyá yẹn ló ń challenge pé báwo ni mo ṣe mọ gbogbo àṣírí níyà yẹn tó ń threaten níyà yẹn ṣe bú ẹkún ọwọ́ afọ wípé ọwọ́ challenge ìyá yẹn pé torí wọ́n ti mọ̀ àṣírí yẹn o ìtorí ẹ̀ náà ṣe fẹ́ wá sọ lókùúta pa o sọ pé torí ẹ̀ ló fi ṣe bẹ́ẹ̀ pé wọ́n ti wá fẹ́ sọ ẹ́ lókùúta pa o wọ́n ti fẹ́ ju olókùúta pa báyìí o kìíní kan o tó fi ń sunkún àbòsí tó ń ké tó ń threaten ìyá yẹn pé ìyá yẹn ò gbúdọ̀ sọ ìwọ ló gbomijé lójú ìyá oníyà olórí burúkú ààrẹ ó gbomijé lójú ìyá oníyà ìyá tó tó ẹ láti kékeré kó mọ́ lè ra mọ́tò fún ìyá yẹn olórí burúkú adúdú owó tó gbà kódà kó ṣe ṣẹkọ̀ọ́ndẹ́ẹ̀dì àlòkù ògàgùn kan lọ gbé bí 2 million kó rà fún ìyá yẹn olórí burúkú ò lè rà fún kó fi appreciate ìgbà tó tọ́jú ẹ̀ àwọn obìnrin bíi Grace ló ń fún lówó àwọn kìkìrí nkì ló ń fún lówó àwọn ọmọ tó ń dó ó dóbòdóbò tó dómi ìṣòro tó ṣẹ́ oyún fún yàn l'Ábùjá ṣe bí Grace sì gbé fẹ́ pé kó jẹ́ wò ni ṣe bó ní kó trace ẹ̀ wò ní kó lo condom olórí burúkú rí ò lè dóbò láì má lo ò lè lo condom torí pé kí awọ sáwọ ni ó ti àní ẹni kó búra tí ò bá ti karùn gbogbo ẹni tó bá dún lọ́wọ́ ẹ̀ gbogbo abẹ́ lóyún wọn gbogbo kòkòrò ló yọ sára àwọn tó ń dó ń sìn àrùn bẹ lára Jòsí àrùn bẹ lára Jòsí àtàwọn tó ń dó ó ń gbé ìgbékú ó ń gbé gonorrhea àkiri bó ṣe wà ó ń gbé àrùn kiri òótọ́ ẹ rò pé ó mọ̀ pọ̀ lẹ́mìí ọ̀rọ̀ àní ẹ challenge ẹ̀sẹ̀ mo challenge ẹ àrùn bẹ lára ẹ ó ti kó nǹkan anybody tó bá fẹ́ dàbí rọ ẹni kí Grace kó jẹ́wọ́ kó jọ na wọ ara wọn ẹni kan jọ na wọ ara wọn padà tó bá ọ̀sẹ̀ tí na wọ ẹ jẹ́ kí n wọ́n lọ bóyá àti ẹ̀mọ̀ bóyá ara kékeré nǹkan ló ti kó àbára Grace mẹ́ni tó ti kó ara ta ló ti kó nǹkan mo fẹ́ kó wá àwọn ọmọ mi àló ti kó nǹkan lọ tọ́jú ara ẹ o need láti lọ sí hospital sórí ìjọ tí wọ́n bá wá náà Jòsí ìjọ tí wọ́n bá náà ẹ̀ àwùdé yìí ọkùnmọ̀ pọ̀rọ̀ mi ọkùnmọ̀ pé kò sí ìtì ìwá sí musẹ́nu ẹ̀ ó kàn lè pẹ́ ni wọ́n sì máa nà ẹsẹ̀ èmi kọ́ ni máa nà ẹ̀ wọ́n máa sọ ẹ́ lókùúta gbogbo àwọn bọ́ìsì àdúgbò náà ti plan fẹ́ wọ́n kọ́ fẹ́ wá gbé protest wọ́n kọ́kọ́ fẹ́ nà ẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n fẹ́ nà ẹ̀ gidi wọ́n wá ní wọ́n máa ṣe protest Ọlọ́run aládé gbọ́ ní tí mo gbọ́ ni mo sọ yìí wọ́n fẹ́ ṣe protest nílé ẹ̀ pẹ̀lú ìwò olórí burúkú tó wù gbogbo òdí àwọn ọmọlọ́mọ ló ń dóká gbogbo àwọn ìyàwó ilé ó ti fi owó mú wọn bàbá wíta bá fọ̀ wàá máa ní I'm Mohbad's dad ṣé ọmọ mi ni I am Mohbad's dad olórí burúkú fọmọlọ́mọ onípankẹ́rẹ́ lẹ́pọ̀n ọlẹ́pọ̀n pàkúta onípekere abẹ́ onírodorodo ẹlẹ́pọ̀n rogodo olórí burúkú ó fi Mohbad brag ni you don't know me I'm a Mohbad's dad I'm a Mohbad's dad ó ń fọmọlọ́mọ brag ó dẹ̀ lọ sí wọ́n á nà ẹsẹ̀ mo sọ fún ẹsẹ̀ wọ́n máa nà èwo ni mo wí tó lọ àṣọ olórí burúkú ni ẹ ìwọ wá olórí burúkú tó pè rẹ̀ náà nìyẹn ó yá sọ̀rọ̀ sókè. mo ti kọ́ ṣọ́ọ̀ṣì bàbá yẹn ti invest ó ti kówó yín lọ ohun tí ò jẹ́ kí Mohbad kówó fún nìyẹn àdàbí tó bá rí bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni ìwọ náà ló sọ oní Mohbad ò fún ọ ní nǹkan kan àwa wíta ìbíjọ́ tí ọmọ tó bí kú gbàrà tó ọmọ kú tó wá sí interview fún níjọ́ kejì olórí burúkú ẹni òfò bàbá òfò sí sónú ilé ẹwọ inú ilé mi o Mohbad ò fún mi ní 20,000 naira rí Mohbad ò fún mi ó yẹ yí ọmọ tó bí ó fi ọmọ tó bí ṣẹlẹ́yà ọmọ tó jìyà fún ẹ̀pọ́n ní tó tọmọ yẹn bá dé láti show báyìí wọ́n ní wọ́n ló kọ́kọ́ máa yọ fún agbọ́ngbà tí Dàmọ́lá ń sọ wọ́n ní tó bá débẹ̀ wọ́n ló kọ́ máa fún lówó náà máa ní kán lọ ra wáìnì fún bàbá wọn
bí Mohbad bá travel débẹ̀ tó bá ra bàtà dé wọ́n ló máa kó fún táwọn bá fẹ́ kó bàtà yẹn wọ́n ló máa ní dádì ló lélẹ̀ ọmọ yẹn wá kú tó yẹ̀ yí ọmọ ẹgbẹ́ inú ilé mi o kò kọ́lé kò sóun lólulé o kò kọ́lé fún mi o kò ra nǹkan kan fún mi o ṣebí Davido padà fún ẹ 2 million again Davido post ẹ̀ sí tó lò máa fún ẹ 2 million tẹ mọ́ padà send ẹ̀ 2 million kọ́kọ́ wọ́n fún wọn tó fi mí sí bẹ́ẹ̀ alẹ́ lórí burúkú ni ẹ ìwọ táyé ẹ ti rún táyé ò dá táyé ò yẹ ọ́ ìwọ tó pé tipátipá ló fi ń lò gbà ògùn ọmọ ló fi ń lò gbà ọlọ́mọ jẹ́ fòkú ọmọ lókìkí mọ́ jẹ́ kọ́ ọmọ mi kú mọ́ fi kan gbà kan lọ́wọ́ mi olúwa ayé ò ní fi kan gbà kan lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ tẹ́ni ọmọ ológo wọ́n ti fi kan gbà kan lọ́wọ́ Jòsí olórí burúkú wọn pa ọmọ ológo ẹ̀dà ni wọ́n fi àgbà kò rọ́pò fún ó wá ń fògùn ọmọ ọlọ́mọ sakọ òun fòkọ ògùn ọmọ ọlọ́mọ ń gà sọlọ Mohbad ló lógo rẹ̀ kò sẹ́ni tó bá pògo orin wèrè tó ń kọ kiri èèyàn mélòó ló gbọ́ orin yẹn gbogbo orin tó ń kọ kiri ó dẹ̀ mélòó tó ṣe báwọn Àṣàkẹ́ náà ń kọrin yẹn Davido ló kọrin tá a sì ń gbọ́ lọ ae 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 olórí burúkú Kiss Daniel ló tún ti release mi jáde policeman policeman police yeah police bing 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 police yeah Monday on fẹ́ lọ bí iṣẹ́ ó lóun fẹ́ ṣe ní Sunday mo ń lọ ṣọ́ọ̀ṣì mo ní mo fẹ́ ṣe ó lóun lọ ṣọ́ọ̀ṣì ìgbà tó di Monday èmi náà ni mo fẹ́ ṣe ó wá lóun lọ ibi iṣẹ́ police ye ó ti kó mi lákàn lọ police ye olórí burúkú àṣì ń gbọ́ bá Wàsíù K1 gàsọ̀lọ̀ ẹlẹ́nu gàsọ̀lọ̀ orí ìdísí orí àtúngbọ̀ Pasuma bàbá máa gbé Saheed Òṣùpá bàbá gbé dáadáa mi kílẹ̀ dolówó gbé dáadáa mi kílẹ̀ dolówó ayé ṣiṣẹ́ dàrẹ́ ẹsẹ̀ nìkan jòkó síbẹ̀ o máa sì ránù Jòsí kọjọ́ tó lọ tán Jòsí jòkó síbẹ̀ o máa sì ránù kọjọ́ lọ tán Jòsí jòkó síbẹ̀ o máa sì ránù kọjọ́ lọ tán jòkó síbẹ̀ o lọ sí Mohbad kọjọ́ tó lọ tán Jòsí ó ti ń pọ́dún méjì báyìí o ó ti pẹ́ tí wọ́n ti wú Mohbad jáde wọ́n ní ara ọmọ ẹ̀ ti di sílípáàsì ó ti di pépà bí ẹja gbéra o wọ́n ní Mohbad ti dẹja bí Jòsí jòkó síbẹ̀ o máa sọrí burúkú kọjọ́ tó lọ tán jòkó síbẹ̀ o máa sì lánàá kọjọ́ lọ tán àwọn tó bá nídìí sí orin wọn sì ń tà à ń gbọ́ olórí burúkú ààrẹ ti ààrẹ ni tó bẹ́ẹ̀ jó sórí yẹn àwọn wèrè tó kójọ àwọn ajá àtẹran bíi fọ́jọ oníkun àgbè olórí burúkú ọmọ àgbákò yẹn tó sọ pé òun tọrọ àǹdẹ bọra sórí TikTok àtàwọn tó ń gbó bí ilẹ̀ Gálílì àwọn olóòórùn àwọn onídọ̀tí àwọn ajá tó kàn máa gbó bí wèrè lẹ́kọ̀ọ́kan gbóògbóògbóò tó bá gba búrẹ́dì lọ́wọ́ tó ń tì wọ́n sínú kéèjì adìyẹ tó ń gbó kiri yẹn àwọn tó yẹ pé mo wo sẹ́ẹ̀tì wọn ìdí wọn rí báyìí kún wọn tóbi àṣírùkìrù ni wọ́n pọ̀ níwájú wọn gbẹ lẹ́yìn àwọn sẹ́ẹ̀tì bíi ìyọ́ ọ̀yọ́ tí gbogbo wọn máa búyàn tí wọ́n máa sẹnu kọ́chọ̀kọ́chọ̀ sáwọn èèyàn irú ròǹbòrùn anáwọ̀dà bàbá onítàtà ayé olórí burúkú alátẹnugbàgbà tẹ̀ ń rí nǹkan jẹ́ mẹ́tẹ́ ti gba nǹkan tẹ̀ ń pọ́n nǹkan la ṣé Mohbad lẹ́ ń jà fún àbí sẹ́ẹ̀tì Wùmí lẹ ti wá ṣe bá ti Wùmí àti Jòsí nǹkan kan náà wà náà ni wọ́n ìjà tó wà láàrin wọn ni pé Jòsí fẹ́ gba nǹkan tó wà lọ́wọ́ ọmọ yẹn yá yarí fún wèrè pé kò jọ ó fẹ́ fi àgbàrẹ́ ọmọ ọlọ́mọ jẹ Ọlọ́run ló ní kó láwọn àwọn gọ́mọ̀dà lẹ́yìn àwọn gọ́mọ̀dà ló ní láyé ò ní fàgbàrẹ́ jẹ olórí burúkú àwa rò pé jàjọ́ Ọlọ́run àmọ̀pọ̀gún ló fẹ́ jà sí àmọ̀pọ̀gún ló ń jà mo dẹ̀ wọ́ọ̀dù ẹ̀ títí kó mọ́ sọ̀rọ̀ nípa ogun mọ́ nítorí tí ò ṣe lè láìkì mi nù torí mo máa ń kìlọ̀ fún lẹ́mí nítorí tó nígbà tí ẹ lè sọ̀rọ̀ báyìí kò sígbà tèmi àti ẹ lè sọ̀rọ̀ tí mi ní sọ fún pé má máa sọ̀rọ̀ nípa ogun mọ́ lọ́rọ̀ ogun tó máa dákọ tẹ́lẹ̀ yẹn fi dínkù tó bá sọ̀rọ̀ nípa ogun máa wá fún ẹni ní òfin sọ̀rọ̀ nípa ogun mọ́ ló tún fi di pé ó yín jẹ bó bá wà ṣùgbọ́n ìdí ogun ni ó láǹdì sí bó sì gbá ìdí ogun ni ó láǹdì sí ẹni ìjà ọwá lórí burúkú ni ẹ. tó mọ irọ́ tó dẹ̀ mẹ́ pé lọ́lọ́run pa tó dẹ̀ ń kọ́ntínú ọ̀run máa gbógun tì í o ọmọdé ìyá rẹ̀ dà ẹlòmíì ṣé àwọn ẹbí ò kì í pè é ni. tí ìbá ṣe pé olóyè olórí burúkú Joseph frame
tí bẹ́ẹ̀ pé òye ẹni òfò ẹni tán gbá ní etí tán máa mú ọwọ́ méjèèjì báyìí tán máa pápọ̀ fún ẹ gbólà tẹ́tí ẹ máa laná ó lé mi ń parọ́ ó sọ bẹ́ẹ̀ níjọ́ kìíní àná àbó ti gbàgbé ijọ́ tó sọ ni nígbà tí blessing so mọ̀ pé orí life ẹ ló jókòó sí bẹ́ẹ̀ tó jókòó bí ọba tó lọ trust àwọn ọmọ mi ní jẹ́ kó stress mi rárá tí fi gbé ẹ̀rí ẹ̀ jáde ilé ẹ̀ tó rà àti tó kọ́ tí máa fi gbé jáde ó lè stress mi ò ní okú mọ̀ so pé bóyá sí ti àkọ́dọ̀ nìyẹn tí mo challenge ẹ nígbà tí mo ju evidence blessing síta ó mọ̀ pé tí mo kọ́ fún ọ ní pé mo kọ́ fún ẹ ní preamble ibi tí Dayọ̀ ti ń rẹ blessing báyìí tó rẹ blessing àti àdúrà méjì tí mo kọjú síta so mọ̀ pé pò ló lọ sọ́dọ̀ Oríyọmí ọ̀dọ̀ Quadri Hamzat tó lọ jẹ́wọ́ fún Quadri pé lóòótọ́ lódodo blessing ni so pò padà jẹ́wọ́ fún o kọ́kọ́ ti brag lórí show ẹjọ́ náà tó parọ́ fún gbogbo àgbáyé gbogbo àwọn èèyàn tó wà lórí live ẹjọ́ náà àwọn bí 1,000 tó 2,000 plus làwọn tó wà lórí live show ẹ bó o ṣe purọ́ pé mi parọ́ mú ẹ náà níbi tó yọ lórí burúkú dé àtàwọn wèrè tó kójọ ẹ ṣó yẹ kẹ́ ẹ máa dí ẹ̀tẹ́ ní ọmọ ológo sá ṣé ẹ ṣí ire ni ṣé ẹ máa dààmú èmi jẹ́yìn tẹ́ ẹ máa ra àràbù fún yàn ṣé èmi ju àwọn tó máa ra àràbù fún yàn nígbà mo sọ ti blessing ṣe bí mo ṣe bọ́ tajọ́ náà nù tó nírọ́ ni mo pamọ́ blessing mo ya fọ́tò ṣọ́ọ̀bù ọmọ ni tó lóun trust àwọn ọmọ tó ń bí I trust my children mo mọ àwọn ọmọ mi mo mọ àwọn ọmọ tí mo bí àwọn ọmọ mi ò sí ní burial ground yẹn àwọn ọmọ mi ò sí níbẹ̀ ìkankan nu wọn ò sí bẹ́ẹ̀ kíní kan ò lè mèso ni kó mọ̀ kíní kan ọgbà rẹ̀ tó ọgbẹ́rẹ́ ẹ̀ sépè jọ́nà tó fi èpè lérí ẹ̀ àti àwọn èyí tó dáa jù náà àwọn ọmọ ẹ̀ tó kù lẹ̀ tó gbé wọn sépè jọ́nà and I challenge you I brought the evidence out ó rí pé mo kọjú blamba ni mo kọjú lẹ gbà ẹ̀rù bà ẹ́ mo wá sọ fún wọn dẹ́nà pé I gave you 3 days tó o bá sọ pé blessing ni I will finish you ìjọ Monday time tí wọ́n pè é ní ọjọ́ Monday I will expose everything Monday ni wọ́n pè ọ pé mo bá dìkú ṣùgbọ́n lórí burúkú àgbákò èèyàn ó ṣe bí ẹni tí ò gbọ́ ó kà sára mo ní I will expose you I said it on Monjola platform alẹ́ ọjọ́ náà bí àárọ̀ ọjọ́ kejì ni ló lọ gbé news jáde wípé Monday ni Mohbad kú nígbà tí mo ní tí bá expose ẹ tó o bá sọ̀rọ̀ jáde lẹ́nu time tí Mohbad kú sọ́kú ẹ̀ ní Monday àbí wọn pé I challenge you that day lọ sáré bọ́ta ìwọ àti lọ́ọ́ yà sọ́nù rẹ tẹ́ ẹ lọ pósítà pé Monday ni Mohbad kú ikú ń gbóná dẹ̀ ló kú ó wá tún gbọ́dọ̀ Quadri Hamzat lọ ó lọ jẹ́wọ́ fún Quadri pé lóòótọ́ àti lódodo blessing ni ó dẹ̀ ti parọ́ fún 2,000 plus people pé èmi tẹ́ni ọmọ ológo parọ́ mọ́ ẹ̀ bọ̀ tó padà lọ jẹ́wọ́ wípé blessing ni orí yìí ti dàrú o ṣéjò sí ló yẹ kẹ́ ẹ máa trust àbẹ́mi èmi ti sọ̀rọ̀ tó wá sí ìmúṣẹ rí mo sọ̀rọ̀ tí jò sí challenge mi ní public tó pa irọ́ pé irọ́ ni mo pa mo gbẹ́rí ẹ̀ jáde tán jòsí change ọ̀rọ̀ ẹnu ẹni pé lóòótọ́ àwọn ọmọ ni ó ní blessing ni ó sọ fún Quadri blessing náà dẹ̀ sọ̀rọ̀ ni blessing fi wá parọ́ pé aṣọ ló wà nínú ẹ̀ boxer ló wà ń bẹ̀ ṣé ẹ sọ bó sọ pé àwọn ọmọ ẹ ò tiẹ̀ sí ń bẹ̀ rárá ṣebí wọ́n ló sáré lọ bá blessing tó parọ́ fọmọ ẹ pé nǹkan tí ó sọ nìyẹn kan sọ pa sọ ṣé n tó wà lọ́wọ́ ọmọ yẹn tó ó tó boxer ó tó bàtà ó tó kànkàn nǹkan pẹlẹbẹ báyìí lè jù sínú ẹ̀ gbogbo size tẹ́ jù sínú ẹ̀ kò ju size phone lọ pẹlẹbẹ báyìí ni onígun 4 tó ní pẹ̀lú tí olórí burúkú wòlíì ìwọ́rọ̀ yẹn wá na ìka àbámọ̀ ló nà sí bọ́mọ̀ yẹn bọ́n ṣe ń ju pósí yẹn lọlẹ̀ tí blessing náà ń ju tiẹ̀ lọlẹ̀ lórí ibú wòlíì ìwọ́rọ̀ yẹn ló na ìka àbámọ̀ ló nà sínú pósí ọmọ lọ́mọ pé n tó dó bá díẹ̀ kì tó ń rí ta mọ́ kí Mohbad mọ́ bá jà ṣé bí bó ṣe deny nìyẹn àwa ti mọ̀ pé lórí burúkú ni ẹ jòsí a mọ̀ pé ẹni èpè ni ẹni òfò a mọ̀ pé ìsì abiyamọ èmi ò gbèjẹ́ láti lẹ̀ but my own ni pé mi láìkan máa dirù mọ́yàn kan lórí torí pé Wùmí náà ò mọ́ ọwọ́ Wùmí ò mọ́ nínú ikú Mohbad èmi ò dẹ̀ lè gbèjẹ́ mo rí àtìlẹ̀ ni mo ti ń challenge ẹ̀ wà á rí pé èyí tó bá ṣe tí n bá rí pé òótọ́ ni wọ́n parọ́ ọmọ ẹ̀ bẹ́ẹ̀ ń sọ torí mọ̀ spirit Ọlọ́run ó fi hàn mí ìwọ tó jẹ́ pa láìmoore ni ẹ́ màmá Kẹ́hìndé Ọ̀ṣọ́bà tó gbà ẹ́ tó gẹrun wèrè tó wà lórí ẹ̀ ńgbà náà bó o ṣe dàbí ẹlẹ́dẹ̀rẹ̀ ńgbà náà bí wèrè tán sẹ̀ múdé láti inú oko gbòǹko ní òdọ̀tí tẹnutẹnu pẹ̀lú àǹkárá wèrè tó gbọ́njọ́ náà ó wọ àǹkárá ò jẹsẹ̀ mọ́ àwọn àǹkárá tó ti sá mọ́ Ọlọ́run tí irun funfun ti kún bó lórí burúkú ẹ̀ mọ́ra tó dàbí ẹni tó ti wọ 70 years tí ìyá yẹn dẹ̀ gbé ẹ tí wọ́n lọ kọ́ tán lọ gẹrun orí ẹ tán tún ṣe ìfúnpá wèrè ẹ
kán rò pé èèyàn gidi ni ẹ́ wọn mọ̀ pé lórí burúkú awọ pa lówó àwọn mọ̀ pé gbé ọ̀dájú ló ti fọmọ ẹ̀ rúbọ ó ti fi dájọ́ òun ló mọ̀ fọmọ ẹ̀ lẹ̀ ó ti gba 4 million ó ti fi fọmọ ẹ̀ lẹ̀ fún 4 million ló gbà anonymous ló sọ bẹ́ẹ̀ wọ́n lọ gba 4 million anonymous ní wọ́n ló fọmọ ẹ̀ lẹ̀ olórí burúkú Wùmí ló kàn parí iṣẹ́ ni ìwọ àti Wùmí jọ mọ̀ ń parẹ́ tá a bá ti ń wọ́ Wùmí àmọ̀ wọ̀ ìwọ àti Wùmí àjọmọ̀ yẹn ni ohun tó dìjà wọ àti Wùmí ni pé o fẹ́ fi àgbàlagbà rẹ Wùmí kẹ́ o fẹ́ fi àgbàrẹ́ ọmọ yẹn jẹ ni ọmọ sì ní láyé o ò lè fi rẹ́ oúnjẹ o ò lè fàgbàrẹ́ oúnjẹ torí ìwọ kọ́ ló ń dó látijọ́ yìí ìwọ ọmọ ẹ bá bì tó yàgbẹ́ kánú lé tó mutí tó ṣe gbogbo ẹ̀ òun ló ń wá ń di ẹ̀ òun ló ń nọ́ọ̀sì ẹ̀ bíi bébì ńjọ́ tán bá nà níta ìwọ olórí burúkú ẹ̀ máa ń wá ní òun ló máa ń wá ń lé o ò lè gbélé lọ́wọ́ ṣebí tó díjà nínú so fẹ́ sọ pé ọmọ tẹ́lẹ̀ pé Mohbad kan ló lọ́mọ ṣe bọ́n ti ní kan ṣe ebó lórí burúkú ẹ̀ yarí ńgbà náà torí àtẹnujẹ tó sì ń jẹ tó fẹ́ kàn sí pé tí Mohbad bá ti kú tó wà rógún gbà ṣé bó o mọ̀ di ọmọ tó bí síwájú ìwọ àti Wùmí dẹ́ síwájú ẹ dẹ́ Mohbad síwájú ọmọ yẹn wá kú tán ẹ wá ń jà sógún léèyàn ń jà sí àbí kó wá kú tó pọ̀ mẹ́ nígbà tí ti pé ọmọ kú tó pọ̀ mẹ́ ìwọ ìkan náà ló lálẹ́ ló pọ̀ mẹ́ ó dẹ̀ fi àlè tó pọ̀ mẹ́ hàn wá wòlíì wọ́rọ̀ aṣọ ṣọ́ọ̀ṣì lawọ̀ tí gbogbo ọyàn wá kún kẹ́kẹ́ nú ẹ̀ tí gbogbo ojú wa gún régé ẹ jẹ́ káwọn ìyàwó rẹ̀ àwọn olóṣó tó ń dó ẹ jẹ́ kán wọṣọ gbogbo ìpèrí etí wọn ló máa dúdú ọ̀họ́ gbogbo wọn aṣọ yẹn go òbí fìtì ara wọn àwa rèé ìjọ wo mo ti wọṣọ séráfù láti kékeré mi ni nígbà tí mo wà ń kékeré ni mo ti wọṣọ funfun aṣọ ṣọ́ọ̀ṣì olórí burúkú ẹni ìyà ìwọ ni mò ń parọ́ ìwọ tó yẹ pé o lè sọ̀rọ̀ nígbà tí ti blessing tó ní mo parọ́ ìgbà tí ìyà jẹ ọkọ lọ jẹ́wọ́ tí mo nà ẹ́ lẹ́gba o tún fẹ́ sẹ̀sìn mi ni o tún fẹ́ sí ẹ̀sìn wọ́n sì máa sọ lókùtà pa má wọrí ṣé bí mo ti ní wọ́n bọ̀ wá náà wọ́n máa nà ẹ́ Josie they will beat you. bí lọ dání tó ní analyze táwọn ẹ̀kọ́ dẹ̀ ń tẹ̀lé àwọn tó tẹ̀lé wọ́n fẹ́ gbàdúrà fún ẹ pé ọ̀run máa ṣí wọn níyè. ó yẹ burú ìwọ tá àṣẹ ìwọ ló wà lẹ́nu ẹ̀ àdúrà tó ò rí gbà fọ́mọ ẹ tó fi dojú kú àdúrà tó ò lè ṣe fọ́mọ tó bí tọ́mọ ẹ fi kú mọ́ ọ lọ́wọ́ ọmọ ológo fi sọnù mọ́ ọ lọ́wọ́ dànù àdúrà tó ò rí gbà nígbà tí wọ́n gba ilé gbalẹ̀ ọmọ ẹ olórí burúkú ìwẹ ni ìyà àdúrà tó ò rí gbà tọ́lọ́pàá fi sọ fún ọ pé bàbá ẹ mọ́ relé mistake ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ àdúrà tó ò rí gbà sí ìwọ tó pé lóṣó ni ìwọ ló fẹ́ gbàdúrà fáwọn èèyàn àdúrà wo ló wà lẹ́nu ẹ tó fẹ́ gbà ìwọ tó rọ ọmọ ẹ yọ jáde nínú wàhálà ìwọ tó rọ ọmọ ẹ gbà jáde nínú ìṣòro ṣé ìwọ ló fẹ́ ṣàdúrà fáwọn èèyàn tó fẹ́ gbà àwọn wèrè wo gan ló ń tẹ́rí sábẹ́ ìwọ tó pé bó o ṣe wà wájú ẹ̀yẹ o ti kọ́kọ́ mu ọtí tó ti máa yọ kẹ́rí kó tó bọ́ sórí láìfù wá ti mú ògógóró bí àṣà dàrósà olórí ibú ti yó yọ́kàn pé ó ní gbogbo ẹnu rẹ̀ lórùn fún ọtí gbà tó wá sílé pé Mohbad kú gbogbo àwọn wèrè ti rún. àwọn tí ó mọ̀ tọ́jọ́ ń parọ́ bọ̀ tó jẹ́ délégéètì wọn ó kàn balẹ̀ ọ̀sán la bí ọmọ yẹn inú ọjà náà bí sí so tó bá bíyàn lọ́sàn gangan tó bá wá bí sínú ọjà kò sí mbẹ̀. kílà ń bò àṣàwò náà gbogbo tí à ń sọ yìí akọ̀ṣe kó lè perfect ni tó bá ti ń débi pé kò sí kankan tó fẹ́ bò ń bẹ̀ kò sí kankan fẹ́ pamọ́ bàbá fẹ́ ṣe secret burial never kò lẹ̀ ẹ̀dùn náà mo fẹ́ béèrè kan kí ló dé tó jẹ́ pé kí ló dé tí Josie tó ń fún mi lésì tí n bá ti sọ̀rọ̀ tó mọ̀ pásì tí Josie bá ti mọ̀ pásì rí ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹ rí pé Josie máa ń sáré jáde ni nígbà tí Sómò náà bó ṣe fò jáde nu pìrì ẹ pàtẹ́wọ́ fún mi tẹ́ni mú òótọ́ ni mo mú wá fún yín o Ọlọ́run ọ̀rọ̀ àṣírí ni mo mú wá fún yín tí èyí ò rí wípé tó bá ti jẹ́ òótọ́ ní Josie máa wá ń challenge níta ìjọ tí Paparazzo ti fẹ́ bù pa ó lódìdí oṣù kan ló fi bú ọ lójoojúmọ́ ò jáde kó fún lésì gbogbo gbàtẹ́bì ò jáde rárá gbogbo mẹ́ẹ̀tàn fi ń fún ẹlẹ́gba ò jáde olórí ẹbí ti fẹ́ bú ọ̀pá lọ́dọ̀ rẹ̀ ò wá ta ò wá jà lẹ́yìn wa mo wá dé táìdé mo kàn sọ̀rọ̀ kan pẹ́rẹ́ olórí ibú bóde Jagunlabi bóde gbàgbọ́ pín tẹ́ fi mọ̀ pé ó tọ́ ni tọ́rọ̀ bá jẹ́ òótọ́ Josie ó jáde kò ní fẹ́ kẹ́ mọ̀ ìgbà tí Sómò ẹ̀rí pòrú ló jáde ńgbà náà tó ní Sómò kọ́ òun ò lè sùn fódìdí ọjọ́ mẹ́ta lòun ò fi lè ṣe kinní kan Wùmí dẹ̀ mọ́mọ́ dárúkọ Sómò ni pé wá àwọn tọ́lọ́pàá máa kó máa pọ̀ sójó
tó wá pa Mohbad mọ́lé àwọn tọ́lọ́pàá máa kó máa pọ̀ gan ta lẹni tó fún Mohbad ní tó fún Wùmí ní nǹkan lójú ọ̀nà ńgbà tó ń bọ̀ ẹni ìyà ìwọ ló rò pé máa stress ara mi lè stress lé ẹ lórí Geoffrey I won't do that pẹ̀lú sùúrù ni mo tún máa bẹ́ẹ̀ fi release ẹ̀ jáde wọ́n bẹ́ẹ̀ release evidence ẹ̀ jáde pẹ̀lú sùúrù sọmọ pé bó ṣe challenge mi lálàkọ̀ọ́kọ́ náà nù ìgbà tẹ́sí ẹ̀ jáde ọmọ pé sọmọ pé ìgbà tẹ́sí yẹn wá dé tó padà jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo Mohbad ni blessing ni ń làwọn tíìmù wèrè ẹ náà change ọ̀rọ̀ yẹn náà sáré yí náà sáré ń gbèjẹ bàbá ò sọ kinní kan bàbá ò ṣe kinní kan bàbá ò sọ pé náà sáré ń change ọ̀rọ̀ yẹn sọmọ pé ìgbà tó kọ́kọ́ sọ̀rọ̀ bọ́ ṣe belief wèrè ara ẹ̀ náà nu tán ń gbèjẹ tán sọ pé rá ni mo pa tẹ́ni ń parọ́ gbà tí mo mẹ́rin jáde bẹ́ẹ̀ tí blessing jáde tí mo tún mẹ́rin jáde tí blessing náà padà jẹ́wọ́ pọ̀ ló wà bẹ́ẹ̀. yọ mi wò táwọn tó gbé sáré ṣe nu. omi yẹn ló ń jò sí gbogbo lẹ́lẹ̀. ẹ dákun ẹ bá mú ti bẹ́ẹ̀ tàbí kẹ́ bọ́lẹ̀. Welcome back. So she is one of those that Mohbad's father sang against. Like, what is this all about? You might wonder if it's just a show of, if this is fun. It is not fun, it's not comedy, it's not fun, it's not comedy. The thing is this. Mohbad's father does not want to be called out. All they want is for the public to continue donating money whilst he's enriching himself. And once in a while, if it appears and it seems as if money is not forthcoming, Mohbad's father will come, do a live video where certain arranged people will begin to stoke up that empathy. They will begin to blackmail people's emotion. They will begin to curse on Cynthia alone. But you know, it got to a point people realized that we cannot get justice for Mohbad without Mohbad's younger brother being involved. We can't get justice without Mohbad's brother, Adura. We can't get it. So people started saying, no, we have to do right by Mohbad. We cannot sit down and we have to call a spade a spade. If we need to get this justice, we are putting our money into it. Let's do it and get justice all the way. We will not focus our attention on one individual. Whilst Mohbad's younger brother liars with his mom in support of Cynthia. The talk is, let us all gang up against this Cynthia so that we can get what belongs to our son. And also, we want to find out if that boy belongs to us or not. But first, let us put it all. Let us put everything on him, on her. Let's put it on Cynthia alone. Let us make it appear like Adura is not aware. Adura cannot give us any clue. Now, are we going to sit down? Are we going to sit down and pretend like Adura is not, even if he did not, at all directly involve himself in what happened to his brother? Are we just going to sit down and believe the story of Juju was used to touch me, then I felt somehow, and it is Prime Boy that did it, and eventually I now realized that the same Juju was used on my brother. So when my brother got home, my brother did not feel fine again. Then my brother, they now called the nurse. The nurse now administered what the nurse administered. And then that's the end of it. Is that what we want to sit down and believe? Is that all? Is that all that we
Is that all that Adura could offer to us? People started asking questions. So this is what brought people like our guest, Yomi Fabiyi. This is what brought them into Justice for Mohbad. Like, let us dig deeper. So whenever they dug deep, whenever they pressed, whenever they push, all of a sudden we begin to hear anti-justice. You are anti-justice, curses, anti-justice. How? Is it that we cannot call out mediocrity, lies, manipulation anymore? Is that what it is all about? Like we can't call a spade a spade. We have to pretend. We have to act like we don't have understanding of what's going on. What nonsense is this? Well, the digging started so as to kind of ascertain, let us verify the truth, the lies. People started seeing into some of the hidden agenda. In fact, some people who were privy to this, who were part of this, who kept quiet back then, some of them came out and said, okay, these are the role that we played, and these are the lies that we kept, these are the things that we saw that we didn't like talk anything, say anything, because we didn't want to like make people not donate to Justice for Mohbad. We kept quiet, and we started seeing some of the, and we are like, wait, hold on a second. Then we thought they were trying to blackmail Mohbad's father, kind of, you know. We thought they were kind of like trying to manipulate information to make him feel like, and what is this? They said Mohbad's father, he took the, I don't want to say he took the advantage, let me put it that way, of his frame. You know, he's calling it frame and not fame. He took advantage of it and he was using it to check what is in between the legs of some women who believe that soon Mohbad's father is going to become a billionaire, you know, or something like that, or who felt that Mohbad's father had some, you know, money donated to him. They said Mohbad's father was tearing some people's bum. Now, not to have those things put out publicly, they said certain people started managing Mohbad's father like a kind of handler so that his image will not be dented, because should his image be dented, there will be no access, there will be no opportunity kind of for him to make more money. So he had to kind of chill and listen. That's what was being, you know, talked about. Then it got to a point again. People were like, okay, no, it's not true. They're just trying to make this man feel small. They are just trying to kind of make him, you know, blackmail him. Well, when you say blackmail, then there must be something, right? That they are just trying to make this man, they're just trying to hurt him again. Why? Why do you want to hurt him? No, don't hurt this man. Don't try to paint a picture of what he is not. You know, people started looking at it that way too. But slowly, there were certain things that were supposed to be addressed. No. There were certain things that were supposed to be addressed. Were those things addressed? No. In fact, it got to a point, one of Mohbad's father's loyalists had no option when things were beginning to look bad. She came out and said, this audio recording that you folks are listening to, I had reached out to the father of the disease. I've reached out to the father of Mohbad several times. He did nothing about it. And I'm like, hold on a second. He did nothing about it. What then is it about canvassing for money? Oh, the man has another child that has high IQ. Let us give him money. The man needs money. What is this rubbish about? These are the things that prompted people like our guest
And they started digging deep. They said, wait, there are certain things that we saw and we didn't speak. We just wanted to see if Mohbad's father is truly moving towards the journey of justice or not. Example is the thing dropped into the coffin of Mohbad. Mohbad's sister also did drop something. But when this information came forth, the first thing Mohbad's father did was to deny. He said, God forbid, it is artificial intelligence. It is Photoshop. That cannot be my daughter. It is video shoot, video shot, video manipulation. It is AI. That's not my daughter. My daughter can never do it. He didn't do nothing. Till today, Mohbad's father did not acknowledge that part of it. Let's say he doesn't want to even continue with that statement, but he automatically shut his mouth on the talk of Cynthia dropped something in the coffin. And I'm kind of thinking, that video or Cynthia herself didn't see it or just does not want to talk because they are all guilty. She knows if she is to address that part of it and also mention Mohbad's sister, she will be like, there's nothing that I did. Even Mohbad's father sent a daughter, or the daughter did it herself, or whoever sent, we all threw something in the coffin as a farewell. How are they demonizing me? That part of it, Mohbad's father just kept mute about it. So when the part of accountability came into it, they should come and address the public, then people were already angry, they were already talking, they were already saying a lot of things like, waiting they happen, what happened to the money, how come, what's going on, how come, what's happening here, how come, let's work it, how come, sure. So words were put out that Mohbad's father was going to address it, and he came out and he said some things, he addressed it somehow. They spoke about how much they claimed they spent, and they said some few things here and there. I knew that Mohbad's father was going to make something for himself regardless. He's going to have some little money, to spend, to that kind of thing. I knew it was going to be something. Like he was going to spend money, at least he would want to enjoy himself too. I knew. And I knew people at that point, they were not ready to condone. Yeah, they were not ready to condone any excesses. In fact, they're not even ready to listen to Mohbad's father in any way. So he already fell out of grace and favor. Now, he did not stop there. He came out and he started saying that he's a man who has gotten fame and nobody should look down on him, which I understand. As a human being, he also wants to shine. He doesn't want to, if this poverty is the reason why certain things happen, then I do not want to be part of poverty anymore. Yeah, he has started enjoying, 5-star hotel, lodging, enjoying some kind of sumptuous meal, women at his beck and call, people bringing bomb, ready to service him. He started feeling good. He started feeling like he's the man. Yeah. He started feeling like everything double. Everything's working together for his good. And then came all of this fracas, back and forth. He became emboldened. He started speaking in a certain way. I guess he has now realized. Although recently he came out and said, what I'm looking for now is justice for my son. And I also want DNA. Is that too much to ask? I guess he's trying to test the water. He knows that there are still few people out there who are listening to him, trying to test the water, because the final stage of it, and he said he's not going to put Mohbad under the soil. And at times when he wake up in the morning,
in the night, and his mind is, oh, my son has not been laid to rest. The soil is the cover for the disease. Oh my God, my son has not been laid to rest. Oh, I'm not going to bury him until justice is gotten, because if I do, that's the end of it. So, about DNA, I guess that's what we are waiting for, right? To get DNA to sort out. Now, question is, who is going to donate? Like I said, Mohbad's father still has certain loyalists, people who are ready to part with their money, but majority are not willing to part with money. No matter how meager it is, they are not ready to part with it. So just imagine how much people put into it. Time, money, effort. They are no longer ready for that. So now we have the fracas. Yeah, we have the fracas like this. Mohbad's father has dropped his own. She is also part of those that Mohbad's father has lambasted, said certain things against, and also Yomi Fabi and some other people too. He sang about them, he talked about them, he laid curses, and they're also returning curses back to him. Like, if you have not made money also from the demise of your son, like, if you have not lied, hidden what should not be hidden, then all that you have said may it be unto you too. Those are the curses that they are putting back to him. And of course, exposing, repeating some of the things that they don't want to talk about. Because justice for Mohbad started becoming one-sided. It now became all about Wunmi. It became all about Wunmi and nobody else. Only Wunmi. Only Wunmi. Only Wunmi. How can someone's brother be there when his own brother passed away, or at least is around, and he can say, okay, these are some of the few things but because he has been promised what he might not end up achieving, he has now become enemy to his own brother.